ومعاد العافية وإن مرضت أقدامه وعاد المصيبة وعاد المعصية ومعاد المصيبة وإن عوفيت أقدامه أدخلني قد الله أكيد إن على العافية Ayi olori ayi olufoka balẹ gbogbo olutẹle tọlọrun ni gbogbo agbaye awọn naa ni alalaafia kódà kó se ri pé kí ara má ní ogun ayi alalaafia. Àwọn tí wọ́n ń jẹ́ ẹlẹ́sẹ̀, àwọn ilé aláìgbádùn, kódà kí ara wọn lè jòkúta lọ, aláìgbádùn ni wọ́n. Wọ́n á kí òkú alálàáfíà, àwọn àdúgbò ní ọ̀dọ̀ Ọlọ́run. Alhamdulillah ilẹ̀ àdáàdá ni hàdá. Adúgbọ́lọ́dọ̀ Ọlọ́run, ọba tó fi wá ma ọ̀nà Islam. Nítorí pé a ní ìmọ̀tòlò kúbọ̀rọ̀, a tú lẹ́dà Mùsùlùmá. Èyí tó jẹ́ ìdẹ́ra tó tóbi, òun náà ni kí wọ́n bí ni ní Mùsùlùmí. Wọ́n àgbà èyí tó tún wá tóbi jù yìí ń lọ àtẹ́bùbọ̀ Mùsùlùmá. Òun náà ni pé kó o tún máa fẹ́ ní Mùsùlùmí tí wọ́n bí ẹ. Ìyá bàbá tí wọ́n bí ọ, Mùsùlùmí ni wọ́n bí ọ. Bíbí tó fi wáyé náà, ó wáyé lọ́nà Islam. Èyí tó tún wá ń jẹ́dẹ̀ra tó tóbi. Òun ni pé tó tún tóbi jù ti bí bá bí ọ lọ. Ìní pé ìwò dé ayé tó gbọ́n. Ọlọ́run ò darí làákàyè ẹ lọ síbi tí ò da. Ó tún wá ń bẹ ní Mùsùlùmí. Wàtàmáàmù ní ìmà. Ibi tí dẹ̀ra náà ó ti wá pé yányán. À ń tẹ mú ta Mùsùlùmá. Iná ẹ̀ ní pé kéyìn ó jáde láyé. Ó jẹ́ Mùsùlùmí. A kí àwọn ìjọ Ashabul Yamin ní àdákí lẹ́yìn bàtà àti Sálámà kí gbogbo ara wa gẹ́gẹ́ gẹ́gẹ́ bí Islam tí wọ́n ní kí ètò ló wáyé kí ó máa jẹ́ tafsir nígbà tí ò sí ààyè tafsiri àkójọ ìbà gẹ́gẹ́ bí kádàrá Ọlọ́run tó gbé fún gbogbo ara ayé lásìkò yìí. Mọ gbogbo tó bá wò dé Mùsùlùmí gbogbo ìgbà náà la bẹ lórí ire gbogbo ìgbà la bẹ náà dẹ̀ra Ọlọ́run ní títorí pé kí ni Adébọ̀ Muhammad ó ní pé ètò lóore káyọ̀wẹ̀lẹ̀ àmàlì àǹtò fáwọn tó ní à wà ní sáánù káwọ́ omi nígbì rẹ̀ pọ̀ ní pé tó bá pọ̀ láyé kó ti pé kò fàyé lẹ̀ àárẹ̀ kó wá tó ní má ìmọ̀ràn tí Ọlọ́run ẹni kó kúrò láyé pẹ̀lú gbọ́dọ̀ láàrínláwà ní ọlọ́ ó sì kú ọ̀ láyé ní ìjẹ́ Mùsùlùmí. Mùsùlùmí tí Ọlọ́run bá gángan fún ara ẹ̀ tí ń sọ máa lọ àárín àwọn obìnrin ṣe ìtọ́nà ọ̀dí bismillah ar-rahman ar-rahim.
dula kundi na ku wa ti ma mutwale kone mati wa ti dula kumuli sila madina aliya ma mutwale kundi na ku wa ti ma mutwale kone mati wa ti dula kumuli sila madina asiti Yes, Islam. Our time is in where? Ah, my you, the Tolom Sefumato. Where I come and look and go back, leave where Alhamdulillah. Leave at Yaya is so calm. Yahudi Gaoba, say in our mouth, buddy. Oh, Adam, you pay Ya Amir or the Mumini. في كتابكم تقرؤون لو علينا معشر اليهود نزلت لا تخزنا ذلك اليوم عيدا قل يا المؤمنين قل لا يقم بنين يوي مالباني تزاي با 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 كايا تو با سي با ما تا ما جي يهودي دون Our Judaism. To my family, I am not so bad. Our Bamu or Dotty, I am not so bad. Our Bamu or Jordan. One can yaya dance, I know you can yaya dance. All I am not, you say, I don't know what I'm so quick or Only you need me motivating for your blessing. What mamma to What mamma to Aleikon Nimati? Was it Paddy there? I mean, they know you. Body to love of a little lesson for you. Do you sing Balawai? Did they walk Balawai? When that is love. When I listen to you, I'll be why Ibrahim. Alayhi salatu wa salam. Don't name where you go, my dear Islam. Or on ye. A itima waja. The seal what you're doing. Wama. As happily a mean, Timon Bilawasia. One any Ibtila Wali Bala Wali Waba Wahidad Itinja Itinjakani Adamo Atele Yata Wami Titimbe atitimbe ni kwa kana kwa tele telebo. Ama kukonto wode. Anabu wa Muhammad uye ulawa. Kono onanse, koni ajata li amur li mumin. Inna amurahu kullahu khairu. Walidha thalika li ahadi illa li mumin. In asobati usarrahu. شكر وكان خيرا له وإن أصابته ضراء صبر فكان خيرا له بوبونتو سلي بوبونتو دي تيانبني أجاكاليام أدو توبا بوبواراي أنبوا محمد صلى الله عليه وسلم ونيرو تاغني Ewo yalenu, ewo ori lala, ewo kabiti ori. Timbe fomo mini ento bolo mbago. Inna amula ukula ukhayru. Bogo romu mini, ori ni. Waleza dalika le ahadi. Eta ui, kwe bogo romu mini, ori ni. O si fè lò mi ma, a yasi mò mi li li kan, eto bò lò mò bà bò,
in asoba ti mu sawro shekawo to ba ri kan adunu yo dupe fakana khayrun la ope to da en yo si ma jore fun ege bi oro olodun to so pe la in shaqartu la azidanahu be ba ti dupe mama sadeku ore yi bayin asoba ti doro ti nira abi wahala kan abaare ka abaisan kan o je in to te bayi o je ti e to ti atodo olohun wa ni olohun fe bi dan wo ni akori lara e de so bara yo se su bẹ́ẹ̀ ni a bá wá ṣe sùúrù bàkánà káyọ̀rọ̀ lọ orin náà ni ó jẹ fi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́run tó sọ yí pé iná lọ máa sọ bìrì èmi ọlọ́run a máa bẹ pẹ̀lú gbogbo ẹni tí ń bá ń ṣe sùúrù ìdí eléyìí látara báyìí ó ní afawa hafiz ibn hajar rahimahullahu ta'ala amin wo je ko le wa bi pe etillo la elebi ta pe ni corona virus ten je to ti di pandemic to ti di aisan ajakale arun tó kárí gbogbo ibikíbi gbogbo àyíká yìí gẹ́gẹ́ bí ntànàmà muhammad ti sọ tó ní gbogbo ọ̀rọ̀ múmi ní orí gbogbo ẹ̀ máa ní ìwọ̀n ń sọ fún ayé pé bàwá ìbùlù wàbá wà tọ̀ wà rìn ó láwọn àǹfààní tó ń bẹ nínú ìnira dé òsì dé àìgbádùn dé ẹ̀mí pọ́ dé ó láwọn àǹfààní mẹ́rin kan bẹ́ẹ̀ fún wa àkọ́kọ́ mẹ́ ní tafsiru al-amal kéyìn ó sèrò rẹ̀ níba ipe ṣé bí ó ṣe mọ náà ni ṣé báyé ṣe mọ náà ni àwọn alágbára ń dọ̀lẹ́ alágbára ti dọ̀lẹ́ báyìí àkọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì tàṣínú lẹ́hámẹ̀ yóò lè jẹ́ wípé kéyìn ó túnṣẹ rẹ̀ ṣe kó tẹ́rò rẹ̀ pa bọ́nà hájàrì ní sọ bẹ́ẹ̀ ó ní irú tó ṣẹlẹ̀ yóò lè jẹ́ kéyìn ó tún èrò ẹ̀ pa bákan náà àlìyá kọfọ mìíràn lọ́wọ́ àfúlà yóò yẹ kéèyàn ó lè sọjí kó ònà ìfọ́nfọ́ra téèyàn wà téèyàn ò rántí pé ìkíní kàmà ni ọba tó ní wáyé ní ká wá sí láyé máa fọlá kùdìdì náà wà nínú ìsà ìlànà àkùkù ní ìdáyà àtàlìjánu lásán ká wá sí ní mo dá wọn fún yóò jẹ́ yí pé kéèyàn ó lè mà kó lè sọjí kó lè tají kó sì lè máa èyí tí ó sì yóò lè jẹ́ púpọ̀ nínú gáfúlà torí gáfúlà yìí àbí túlù lẹ àmáyì ẹlẹ́ẹ̀kẹrin wàtàsáwùdù bẹ̀rọ ìlà yóò lè jẹ́ kéèyàn ó ní ìpalẹ̀mọ́ ìrìn àjò ńlá tó gbogbo èèyàn bá ti lọ ibi téèyàn ó tún ti lọ pàdé níjọ àlèpé àmọ irú tó ṣẹlẹ̀ yìí ẹni tó bá jẹ́ múmi ní yóò lè ṣiṣẹ́ ọlọ́run dáadáa múmi ní ò ní máa wíjọ́ káàkiri
Ọlọ́run sì déédé nínú àwẹ̀ tá ẹ̀rọ Ọlọ́run sì déédé pàápàá jùlọ lọ́dọ̀ wa Nàìjíríà yìí. Pàápàá jùlọ lọ́dọ̀ wa Nàìjíríà tá Ọlọ́run sì tó bó jẹ ká sì nínú àwẹ̀ bá a bá kítàrà wí wa. Mọ́bù ó sì bá ló pọ̀ jù. Ṣùgbọ́n ní ìsìn tẹ́nìkọ̀ kan kí tiẹ̀ nínú ilé. Ní títorí pé ìkánú àti gáfúlà àtàrí ní tàṣàwùrù tí ó bá àwọn èèyàn nílùú wá bí bọ́ bá lọ kí tàrà wí fún wọn níjàmá tó wà lọ́rọ̀ wákàtí kan wákàtí méjì yóò kù ọdẹ kan àtọmọ kéwù rẹ pé tàfà náà lè lù ṣùgbọ́n nísìn. Gbogbo àfáà tààrà gbogbo jàmá mùsùlùmí gidi tó jẹ́ mọ́mì ní tààrà yóò lè ṣe tàràwí lójú bí wọ́n ti ṣe lójú gbàdá Muhammad ti fi kalẹ̀ lórí pé sọ́lù kámára ayètò mú ní òṣọ́lẹ̀ tọ́ga wa ní Muhammad sọ pé ẹ kírun bẹ́ẹ̀ títí tí mò ń kí lábalẹ̀ ilé. Sẹ́yìn àánì ìkàràmà wọ́n wọ̀ jẹ́ àwọn ó ní àhàwọ́fù ó ní nǹkan tí òun fi ti ń pa òun lẹ́rù jù fáwọn ọmọ èèyàn òun náà ní nǹkan méjì kan túùlù àmàlà kí wọ́n máa ní èrò púpọ̀ nígbà àwọn ọ̀pẹ́ kárin ká máa ṣiṣẹ́ kárin pé àwọn ọ̀pẹ́ láyé kárin bákọ́lé kan kò tó wọn wọ́n tó kọ́ mi sí bọ́kọ́ káàkiri gbogbo nàìjíríà kò ní tún tó wọn wọn tún láwọn lọ kọ́ sínú èbò ẹ wò ó iná ló fà á ẹwẹ́ nìkan tó kówó nàìjíríà lọ sórílẹ̀-èdè káàkiri onídìí àgbáyé káàkiri túlù làámẹ́lì náà ni wàkọ̀dì náà sì yalẹ̀ ààfihàn ó ti gbàgbé ọjọ́ kẹyìn wà náà sì yalẹ̀ ìsáàbà ó gbàgbé ìṣirò. Gbogbo ohun ọ̀sẹ̀ sí ro gbogbo owó yìí nísìn òun ni ó fà káàkiri ẹ̀ gbogbo owó ìkànnà tó ṣẹ̀ṣẹ̀ dá padà yìí ìkànnà ṣẹ̀ṣẹ̀ tó ń dá padà yìí àsìkò tó ń tẹ̀ dá padà yìí náà dá táwọn tó ń bá wà bẹ́ẹ̀ náà kí wọ́n bá fi ṣe dáadáa fún mi torí gbogbo wọn náà àwọn náà ó ṣẹ̀ṣẹ̀ sí ro tiwọn náà àlẹ́ háwà nǹkan kejì ṣiṣẹ́ ní alẹ́ káwọ́ ọmọ ọ tó tún ní òun náà ní àlàáwà ìfẹ́nú ìfẹ́nú yìí yóò jẹ́ kéèyàn ó gbà pé òótọ́ ọlọ́run yóò jẹ́ àwọn gbàgbé kíní kan tí tó ń jẹ́ òótọ́ tí ò sí jà níyàn yóò jẹ́ ó gbàgbé òun náà ní kú sẹ́yìn àdì kárọ́mọ́ lọ́wọ́ ìyàwó ó ní gbogbo àwọn nǹkan tí ó ń gba nílẹ́rù tó ń pani láyà fọ́mọ èèyàn àmọ́ lásìkò tá a wà yìí yóò wá dá fún ẹni tó bá jẹ́ mọ́mì yìí kó múra kí wọ́n á ní à ń pè ní alìbàláwò alìbìtìláwò alìbàláwò alìwàbáwò alìjáàyà a ní gbara lásìkò púpọ̀ lórí ẹ̀. Àdánwò ìtínà wàhálà àjàkálẹ̀ àrùn gbalẹ̀ gbogbo gbòdò gbọ̀dà ìtìlá lọ́dọ̀ àwọn àkọ́ni lọ́wà wọ́n ní àti àlùbáláwò wọ́n yọ máa ń ṣe bákàbákà náà ni ọlọ́ọ̀ máa jọ náà ní máa fi dán wa wò ó náà ní máa lò ó nígbà tí ń gbé tàbá rọ́kà lẹ níbi àti ìlúmọ́lùkù wà láàkú iṣẹ́ yìí nǹkan ní alẹ́dí kàlákàlẹ̀ máa wò ta láàrin àtàlẹ́ ẹbílẹ̀ wà kún àìlókun àṣàmà àmọ́lá wọ́n wà láàzí ìṣúná bá fún.
Kato yan lo lori a na wo ni
kabo nyanye lasadu ima ti sharia ni auto koni yani ki ba se pa nta benya lasadu kuti aye ni ti o ma dari e ti o ma dolori a ni dawo re koni pe se le ile dari eni ti o ri ya re dari gbogbo awon ta fi jolori won won ile ni ila fi dawo ka to te mo si ko ti wa wa en ti o ri ya re dari te wa nu ko wa dari odede eni ti o ri odede dari ta ni ko wa dari agole en ti o ri agole ti o ri dari ta wa ni ko wa dari ilu ale o ta ile ka government e wa ni ko wa dari ileto eni ko wa dari ipile e wa ni ko wa dari gbogbo country kan o wa dari orile ede kan orile ede kan eni ti o le daya wa atomo re da dari o wa fe dari omo orile ede o lo wa ni ile kan na laaka ma dede pe eyan sori ija saadu yala ti ka oniya ni bi ti awon government wa yi abi ti sharia ni to je gege bi imam ka to fi yan ja saadu adan wo ni e bo ba wa pa olorun fi ko wa latara da nabi ibrahim bi pe wa ze mo ta la ibrahim ala o bi kalima ti fata ma on na dala ibi o ima o bi kalima ti fata ma on na qala inni ja'ilu kalina sima ma qala wa min dhurriyyati qala la ya'lamu pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan ṣe kan fọ́dà mẹ́rin ní ìgbọ̀wọ́ ayége náà kí làwọn nǹkan fi dá o ó pẹ́ méjì ètò jẹ́ ti ṣàrà yíyà bẹ́ tọ́lọ̀ ń sọ fún yí pé bọ̀rá ayémà ọya ma lé kò wàá sí fitness ọba wa ma lé ìlé nǹkan wàásù ní násì bí hajjì yàtò kàbí rárá. ìjẹ́lẹ̀ wà lẹ́kùn lílọ mi ìjà tí ìná mi kún ní bájì ní àmì. a fi yí mi dánwò orí àdáwò ni. àdáwò ti ṣẹ̀rí àdáwò ni. nípò parí ilé náà tán ti jẹ́ kàába ó tún fàdúrà tì.
ti bubu e ba ti wa da maslasi wa yi a te mo bale ni nigba bubu e ba wa a mo bale a wa se wa tu ko pelu mi bu ba wa ri be tan wo ni se ba na mi ibrahim ti se ba ko bu omo pa na mi ibrahim o be lo ko ko lo pa ni na sari ni olohun fun mi lo ma to ba wa fun mi lo ma na sharina oni ko la min hali Thank you.
what say le follow. Tu vas faire ce que
o je daada telesi yo mo wa pa wa nu je ka ma gige ma ah en to ba je musumi ta tara yo ma pe daada kan ni so mo lowo ni ke ma ra we ba daada so mo yan lowo ninu seria ke ma mi zakayo letiti yo bi ko ma ra di lo ke si je musumi ke wa ma nu Only our God, only had the law, or the putty, and the bed. I love him, and the king will lay. And my Jacob Jessari. And my Kepura and the Yemasina family. Do you have a bed to let the young Paraufi and the Quran? Yakuru Hayu, why I could Still, Oh, Casua to Bacora, that little bit of little mountain Casua to Bacora. She tango massacre the woman. You get one, you know, yes, you know, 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 Satan in the new decking, you know, little total tele, you did with a little total tele, but what may be? Why my girl cry simulate? Mother's girl simulate, my left hand and only manners of one woman. As he was there, we republish your name, you republish your family, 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 you republish your Apo aduwa ipe awo ninu ile lati ma sin lo lati ma beat ta wa yi lati bi si Olorun oba ni dada alkoniya ti duniya wo ya na nbe o na ni ipe bi owo bi oma gugu e yi je oro ti siwa A yiti ambao kiwani fa iwa dakalea kilobi kini mambi pandemiki epidemiki kukwe nori sisi kukwe si kini mambi melate imelo wapu ari nusratu lukosa supas 47 Idete fi ajeni Olorun fi dede ma panirun biki base albarka adua tanda Muhammad soro totoro adua meta intawon eyan se laile ki bati to olorun oba o se kini koni ki gbogbo aye pare ni to ba wa kan ti wa saye ni saadu ka na muhammad to de awon kan se to ti se aye olorun to da baba na wa adama yesi fi ku na di ma ta ma na nteje ele be ina ti nteje ele le ni wa yu si du na afelari won ba le je be na ti ba le je le awon to ti pe niyan awon bunu awon ba ni jan to lo to lo le ni baba la wa na bi adam o mo de nu ni lo ni pe ka malaika o jagbe mo won ki won le won ko lori ile awon mi sawo mi awon mi sawo nuki awon mi datebu
in lo je si pe won ma to ri siri si bi ti won awa yi lo be olohun ko adam na bi adam awon kan tun wa de ti awon tolo wa da wa ni dakara won wa usa ko da wa lawo labo ko ni kokunrin ma fe obere ko se wa be awon ba aye bo awon ba aye bo ba to bi ati ko anabi loto
Auluma. I want my science in me. Kosele
onani arriba ke bolo mo ba no gba ladina ya kulu na riba la yakumuna illa kama yakumul ladhi yatafaqatu shaytan min al-mas onani gbogbo awon tan ba je owele interest owele tan ba je kibuwa ni o ka ki laye nisi Olorun ni ibimo mo so kale nbe won si je pe ki won ma ki won ma wo ni keke de bi pe ki mi o ma wo laya ku mo na won o ni ri abi ke ma ni bi je ka ma bi ladhi ya takabatu shaytan min al-mas be ni to le pe shaytan ti fi owo kan eye wo nigba ta mo lori net ti awa china yen le mi o ma lo o de sele sawon eyan o ni jo monday na bi ni jo monday ko sele sawon eyan na sele sawon eyan ka na ta ka de le ni bi na wa to lo si ba abe ti to mi lo to lo fe lo le wo family e gbogbo nkan wa yi iti bi ona tun ni yen to lo won ba so bi ori ki olorun pe adawo wa de fun omo eyan e wo fun abla am kabu a si banas a yu dafu a yakulu amana wa hum la yuftanu fala qad fatana alladhina min qablih fala ya'lamanna allah alladhina sadaqu wa la ya'lamanna para pamasi bisise to ba wa se o tele to ya to se ita won ti won lo lo ka
Tẹ́lì táwa kọ́lá tẹ́lẹ̀ wá ìdáhùn ti ṣẹlá lórí. Tẹ́lì tó ṣe kóbìnrin tó ní owó. Obìnrin àtọkùnrin ó wá tó ní owó. Láìláha ìtọ̀wọ́. Ó wà títí agbọ́wọ́ wà lórílẹ̀ wa yìí náà. Tóbìnrin ń jó ní owó. Ó wá káàkiri káàkiri ayé bẹ́ẹ̀. Wà nìbá àtọwọ́ èlé fi kọ́ríyà tí tó bá ti lè pẹ́ ní kan tó gbajúmọ̀ ní kan. Fàkọ́ ní àlú bí àǹfúsí ní àzàbà lọ. Anábà Muhammad ó ní wà àwọn ẹni bẹ́ẹ̀. Wọ́n ti fi ọwọ́ ara wọn béèrè ìyẹn ọlọ́run. Wọ́n ti fi pe ìyẹn ọlọ́run. Wọ́n ti invite ìyẹn ọlọ́run. Wọ́n kọ lẹ́tà sí ìyẹn ọlọ́run. Pípọ́ máa bọ̀, àwọn ṣe tán, ìyí náà ló wá dé, dídé tó wá dé. Wà á máa lórí ẹ̀tọ́, lórí àwọn tó ń dá ilé ẹ̀fẹ́ mú. Bẹ́ẹ̀rù ọlọ́run tó ní ó ń kìlọ̀ pa, ó ní ẹ̀páyà. Ìtínà tí ò ní ma lórí ẹni tó dálẹ̀ ẹ̀tọ́ jì ìtínà lè sùn púpọ̀ láàrọ̀ ọlọ́run máa ń ayọ̀ pọ̀pọ̀ pa ọlọ́run ọba yóò ní kí ibi dandan kó máa ń bẹ́ni tó bá jì wọ́n ti jí ilẹ̀ lágbára ọ̀ká báyìí ńlọ́kan olúkúlùkù kó sókè nígbà tí wọ́n jí ilẹ̀ tán. Anabi Muhammad ó wá ní tó bá dé tí ìzàzọ́ ara fún out tí a burú tí ìbàjẹ́ àwọn nǹkan tí ó da tó bá fi ìzàzọ́ ara fún òfin out á ń sọ pọ̀ lọ́ọ̀kùn bá a sa òbí àádìlẹ̀ out wà ń ga ẹ̀nà fi ìhìn kó mú sọ lẹ́hùn. Síbùkù máa àfọ́ọ́bá náà fún máa yẹ̀rì jìrú ní ilẹ̀ arámọ́tí láì wọ́n máa fọ́ ti. Ìdàtọ́ ara fún fìlàpù tí a bú gbogbo ń dá a sọ bí a pa ẹ̀rọ bí a ń gbé ìyànṣẹ́ só bí a ń dalẹ̀ bí a ń dáná bí a ń ṣe sìnà bí a ń gbowó èlé owó èlé ṣiṣẹ́ ṣe ẹni tí. Ogbowó èlé yóò jìyà ẹ tó fún wọn lówó èlé yóò jìyà akọ̀wé tó bá wọn kọ́ yóò jìyà àwọn ẹlẹ́rìí méjì tí wọ́n dúró onídùúró wọ́n jìyà gbogbo àwọn níláwó ẹ̀rí báyìí. Ìsì ní àfíṣẹ̀lú ìsì ìtọ́bí gbogbo ẹ̀ ara ẹ̀nu. Ọlọ́ Ànẹ́ Muhammad ó ní ìdáàbò tọ̀ ara fún òfin ara. Ilóbi sọ ti tẹ́ ń darí gbọ́nà lọ. Kọ́ntì ni wọ́n jẹ pẹ́ńtẹ́ǹtì ní lórúkọ náà. Wá kò lọ. Nígbà tí wọ́n lọ lọ́nà, wọ́n wá sọ fún mi pé ní ìgbóná máa ń jà mẹ́. Káwọn ọmọ wọ̀ ìmọ̀ràn wọn pa lórí sírísì. Àwọn kan dáhùn wọn ni sáàmù wa bẹ́ẹ̀rù ikú ni sáàmù wa bẹ́ẹ̀rù sí àtà ìkáwọn ohun ló máa lọ. Wọ́n dúró fún tàbí ìjàmẹ́ ìyànnà lọ́sàn láti máa bẹ́ẹ̀rù àwọn ọmọ tó dọ́pàá wọn ni. Àbúrò bẹ́ẹ̀ dá ó ń bẹ nínú àwọn tí wọ́n ní pé àwọn ẹ̀dùn mìíràn fún sẹ́yìn náà ọmọ ogun ní máa yìí pé. Ẹja padà wò torí mi gbọ́ tá lẹ́ bá pàmò ọ̀gá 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 ó sọ yí pé tẹ bá gbọ́ tí ìgbóná bá ń jà lórí kan ẹ má torí wọn. Ọ̀gá ṣàlẹ̀ kò ní ẹ má wọ ọbẹ̀ o tó bá sì ṣẹlẹ̀. Wọ́n á jọ òbí náà padà ṣẹ́kọ̀ọ́ òbí náà. Ẹ má jáde mbẹ́ ẹ má tó lọ kó bá wọn ẹ̀dùn mí. Bẹ́ẹ̀ bá wá lè ṣe sùúrù láṣà àdàtù. Ikú ẹ tó kúkú ṣẹ̀yí ni yóò máa jẹ́ fún yín. Wàrà àmà yóò tún máa jẹ́kẹ̀ẹ́ ọlọ́run ọba fún yín.
wo ni si si ro seyin ni doko da kiyama to ba se pe kini ni ina lo pada wa pai abi ko pai ti ikena fu wa lo tolorun fi ka ko ologun seyin lese to ku seyin bi te ba de se su gege bi adu ma na muhammad wo gbo do su mi abaye to ba se su lati ko corona virus yi ani ko ne yo pele yo pele e ani ama jade ta mo pa yo lo o se be Onani
ọpọlọpọ ni pẹlú pé àwọn ń wó ògùn táwọn ojú rí báyìí ọgùn tó tó ògùn lọ ìmọ̀mùsáàfin rọ́dí ọlọ́wà ni inú àwọn ìmọ̀mù mẹ́rin tá a ní ó ní sàlẹ́sàtọ̀ àṣíyá lẹ́sàlẹ́ ìtọ̀bí ibi fi ìlàtùn ó ní nǹkan mẹ́ta ń bẹ́ o nǹkan mẹ́ta kan bẹ́ tó ṣe pé dókítà àwọn dókítà mo ò rí ọgbọ́n dandan fẹ́ dá sí ó jù wọ́n lọ àkọ́kọ́ ń bẹ́ àlàmà fàtò àbọ̀ gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n fi ní ìkúlì dá ìdàwárò mustapha ọ̀kúbi ilà àmà ọkùn ayà ti máa ń dàwíyà gbogbo àìsàn ló ní ogun àyàfi àbọ̀ ayà ti máa ń dàwíyà ẹ tí ó lo owó wo àbọ̀ òun náà dàbọ̀ yóò kó dàbọ̀ bá ìmọ̀mù ṣáàbì ní àkọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì òun náà ni àtọ̀ òwúwo ìbínú ọlọ́run kò ní tẹ́pílẹ́tì sẹ́ni gbogbo àwọn tí wọ́n ń tọ́jú tí wọ́n ní ń gbádùn kì í sọ̀gbọ̀n wọn ní ń tọ́jú wọn àwọn tọ́lọ̀ kò kà àkọọ́lẹ̀ yìí tó ń wó gbà lọ ni àwọn àfa àwọn skọ́là wa àwọn àfa àti wa ní ẹ̀sìn wọn ti dé orílẹ̀ wa inú ẹ̀kọ́ tá a ní muhammad ti fi kọ́ wa ó ní pé àtọ̀hún ìgbóná òun náà kò ní ògùn ìyọnu ọlọ́run àpapọ̀ ní ìyọnu ọlọ́run bó bá máa jẹ́ pé yóò ní ògùn ni bó bá yẹ pé ní ògùn ògùn àwọn tí wọ́n ń tọ́jú àti ọgbẹ́ ká má lọ sí àsìdáàbò fún ìtọ́jú o ṣùgbọ́n ká lọ mọ̀ yí pé ẹ̀tọ́ bá rí tọ́jú tó bá sàn àánú ọlọ́run èyí tí ò bá sàn ọlọ́run ò fẹ́ ni torí pé ọlọ́run ti fi àsìkò tí olúkúlùkù ó lọ ó ti fi kalẹ̀ ẹni tọ́lọ́run ò bá wá fẹ́ kó bá kínní lọ bó ṣe tó bá ti wò ó mú tó yóò fi lẹ́lẹ̀ yálà olóǹkan àbí olóǹkan àmẹ́ ẹ lò torí pé ọ̀gá wa àní muhammad òkèké ìmọ̀ rẹ̀ yanjú kìí sópè ó ní tàdáwọ́ ìbádọ́lọ́ fa iná lọ́ lámù yáda àdáhà ilà wọ́dọ̀ ọlọ́run dáwà ọlọ́run kò fa ẹ̀sán gánlẹ̀ ẹ̀sà ogun ẹ̀sà ogun tọ́jú ara yín ẹ̀mú àgbo ẹ̀mú tablet ogun bílẹ̀ wa inú àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n ní àdìyí sáànù ogun àti ogun tá a bá mú ní ilẹ̀ wa gan ó ti ṣẹ́jú ẹ̀dá múlẹ̀ òkè tá a bá kiri lọ mọ́mù ṣáàfì ó ní nǹkan kejì ni ẹ tó ṣe yí pé àwọn dókítà wọn rọ́gbọ́n dá sí tán bá rọ́gbọ́n dá sí ni kò ní máa pa àwọn náà ẹ wọ iye dókítà tó ga ti lọ sí tó náà ló ń tọ́jú èèyàn ṣé ò wọ́n ní orí ni àmọ́ o àwa ń sọ fún yín a sọ pé kẹ́ ẹ má lọ gbà tọ́jú o a sọ pé kẹ́ ẹ máa dẹ́ra yín má lé o àmọ́ ẹ lọ nígbàgbọ́ yí pé kò ṣe yí pé oògùn ló lè wò yín sàn o bọ́ ọ bá lóògùn sí nǹkan ọ gbọ́dọ̀ gbà yí pé ọlọ́run ló lè wò ó sàn bó o bá ra bẹ́ẹ̀dì tó tóbi six by six tó tóbi ẹyin bí àti mí èmi ò ní bẹ́ẹ̀dì kò jẹ́ bá bó ṣe tó nǹkan yẹn ń borí sí ara orí bẹ́ẹ̀dì sọ o lè ló lóun rà kódà bọ́ lo owó ọdún bọ́dọ̀ bá fẹ́ kó sùn òní sùn àgbòtìrẹ́ni tó ti kó lóògùn ooru wọ́n la abẹ́rẹ́ fún kò tí bẹ́ẹ̀ bó ti dájú lẹ́ẹ̀kan bá ní àfàsìkò tó lọ́run bá sọ pé ooru dé sùn ẹlẹ́ẹ̀kẹta àlẹ́họ́rọ̀ ògbó ìlànà ti sọ yí pé ilá dá àwọn àlè
soso ki la isan na o na lo gbo iye ologun bo ba ti gbo ilo ba je se pe ni kikini e ba ti ko lu awon alugbo yin tete mu ni mo wa fun wa lo ologun ko ba wa ke awon to ti lo ologun ko ba ori ti mo ila e mu no ani awon ona bayo ta ni muhammad ko wa the solution Tolo na mje ko yera ipe lesa la min duni la ikashifa kolu nti ma kuja ni ara ni to ti yoru lesa la min duni la ikashifa kolu ba gbe binu re e to gba ka kale arun de e to ko ja si so ko se n to le ka po aya fo lo ta lo fe ja oro iniyan ko se n to le ka po afo lo ibo doju e awon china won la awon ma ibe yin muslimi e ma be lo won e lo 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 to e sa ba pa won e ba won be olohun ito e ka wa na o tete ba ni ma ni pe ka ma be olohun ka ma toro aforiji e e din pa ijobo fun aloje iji ni ejo yin lo wa nto Ọlọ́run lọ bá rọ́pò làálẹ̀ ni olúmọ bọ́ ṣe jẹ. Ìjọba tí ń bẹ́rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yíbọn tẹ́lẹ̀ ìjẹjọba wọn ti rẹ. Àwọn míì wọ́n máa ń kú jọba lórí amóhùnmáwòrán gbogbo ìlú kan káàkiri wọ́n ṣẹṣẹ wọ́n ń gbọ́ jẹsẹ̀ pàdán wọ́n ń fún wọn lógo àwọn tí wọ́n. Wọ́n fẹ́ lo bí búrẹ́dì sọ ni bọ́ọ̀lù. Wọ́n ní ká máa fi ìbò mú gbogbo ká máa fọwọ́. Solution. Iná ni wọ́n ń fẹ́ wá ní. A ní ọlọ́run sọ pé a ti ń rú lọ́ra wa ti ń rọ súwúlà nínú tí tó ń bí ọlọ́run sí tí kìíní ẹ̀fẹ́ ń pọ̀ sí. Ẹni yí pé ọlọ́run ẹ tẹ̀lóhun ọlọ́run ẹ tẹ̀lójúṣẹ́ wọ kúlù lẹ amòrì ní ìkù. A ti ń rú lọ́ra wa ti ń rọ súwúlà kúlù lẹ amòrì ní ìkù. Ẹ tẹ̀lọ́lọ́run ẹ tẹ̀lójúṣẹ́ ẹ tẹ̀láwọn aláṣẹ ẹ tẹ̀lé àwọn aláṣẹ yín wọ́n kúlò lábùrù ní ìkù ẹ tẹ̀lé àwọn aláṣẹ àìtẹ̀lé àwọn aláṣẹ ìbímọ ọlọ́run nítorí pé ọlọ́run jẹ́kọ́ yé wa àná muhammad jẹ́kọ́ yé wa ìwé ká máa wá lọ́pẹ́ ní ìlú asàkìtì wọ́n ní àmà jáde àjáde ní tipátipá ni wọ́n ní àmà bàwọ́ àmà bàwọ́ wọ́n ní ká máa máa gbogbo àmà gbogbo wọ́n ní pé ká máa irun ní jẹ́mọ́ a ń tako ọlọ́run yóò sì máa jẹ́ kí ọlọ́run máa bínú sí ọlọ́run fẹ́ kí inú inú ilé wa ó ti di sàárè kò sí lẹ́kùn máa wà ń sàárè ó ní ká lọ kí irun ilé lásìkò ìbò ti fẹ́nu kò sọ pé òun nígbà wọn lọ́wọ́ bàbá kí ní inú ilé náà bàbá kí nínú ilé yóò gbà lọ́wọ́ mọ́ká ká mọ́ wá tẹ̀lé àṣẹ wọn a ń tako ọlọ́run káwọn ó pa òfin wọn mọ́ kí àrùn táwọn aláwọ̀ ó ṣe fún wa tí wọn ò bá ṣe fún wa wọn ni ká má lọ wọn ni ká má lọ ká má ṣe. Ọ̀pọ̀ ṣe pa tí mọ́. Ìtọ́màtọ́ wọlé. Ọ̀dọ̀ ọ̀nà protest. Báwo lè protest pé ní àgbà bá dáná sí títì tábà pariwo lọ sí iye wọ́n ti ṣe nínú àwọn ìlú kan ní tí kì í ṣe ìlú wa. Bàbá kúrò ọjọ́ takúrò ọmọ sí gọ́ọ̀mẹ́ntà ọ̀sùn tó adágún kúrò mẹ́rù. Kí ni tọ́lọ̀mù fa tọ́lọ̀mù fa yìí pé kì í ṣe pé ìjọba kankan wọ́n fẹ́ mi ní kankan. Kò sí kí ni tí wọ́n náà ń pè gan ọmọ òrí kankan gbà nínú ẹ̀ nínú ẹ̀ tíjọba ń pẹ́. Ọlọ́run sì fi ti tèmi fún mi. Àti ńlá àti tẹ́rí nínú tó tún jẹ́ solution tí tá a bá ti wá lè tẹ̀lé tí wọ́n wí yẹn táwa ṣe tí wọ́n ní ká ṣe táwọn ò bá wá ṣe tí wọ́n tó yẹ kí wọ́n ó ṣe fún wa ìdí ṣẹ̀rí àwọn ni pé káwọn ò bèrè tiwa lọ́wọ́ ọlọ́run ká bèrè tiwa lọ́wọ́ ọlọ́run ọlọ́run ó sì ṣe tiwa fún wa. Lópin ìgbàdá láti láṣẹ ọlọ́run àti tàbí àtàwọn olórí wọn. Àwọn fi àwọn tí ọlọ́run ọba ń rán sí wa tí wọ́n sì jíṣẹ́ fún wa tí wọ́n ń fún wa.
ti won yin se joba sugbo mo won ba ran won won wa oni ko fi ti wa si won lowo won wa fi ti se olohun gugu awon to ku na to je si pe won o ma fi tolohun fi si won lowo fi ji se olohun ba ran won lo ka wa na kama sadwa isi ki fa won ka wa je ko po kama to wa foriji wa kulu su se bi won ba ina ukana ngafara kama to olohun ko foriji tori pe ina ukana ngafara baba le to ra foriji yuri si le saba le me yo wa ku di di ku bi amu a le wa ba ni wa ga la ku sa ga na ti wa ga la a ga Oh,